mọ kọ ẹ̀kọ́ nípa ẹ̀rindinlogun ọ̀kànràn dídá àti ìwúlò rẹ̀. Ọ̀rọ̀ lórí ọ̀kànràn la fẹ́ sọ lónìí. Ẹni tá a bá dá ọ̀kànràn fún, ìwúlò ọ̀kànràn àti ìtumọ̀ rẹ̀. Ọ̀kànràn sásàsá, awu ọkọ́, ó dífá fún ọkọ́. Ọ̀kànràn sásàsá, awu ekò, ó dífá fún ekò. Òkù àsá, ìbalẹ̀, kọ́ sánwọ́. Òkù àwòdì kìí balẹ̀ kó pòfo. Ẹni tá a bá dá ọ̀kànràn fún, òòsa ní kò ní pòfo lórí nǹkan tó méjì kẹ́ta tó wá dá ẹ̀rindinlogun sí. Bóyá àìsàn kan ní bẹ ní ara rẹ̀ ni. Bóyá ó fẹ́ dáwọ́ lé òwò kan ṣíṣe ni. Bóyá ó fẹ́ lọ sí ìrìn àjò ni. Bẹ́ẹ̀ lọ. Bóyá obìnrin tó fẹ́ ní ọkọ tàbí ọkùnrin tó fẹ́ ní aya ló wá méjì kẹ́ta tó wá dá ẹ̀rindinlogun lé lórí. Tí ọ̀kànràn bá jáde níbẹ̀, ìwúlò rẹ̀ àti ìtumọ̀ rẹ̀ ni mò ń sọ yìí. Oríkì rẹ̀ náà ni mo ti kọ. Yọ́bọ ilẹ̀, ọ̀gẹ́rẹ́ afọ́kọ́ yẹrí alápòkà, ìbúnimọ̀ tí ń sojú kóńkó mọ́ wọn, ilẹ̀ ẹ̀rọ pẹ̀sẹ̀ ká mọ́ tẹ̀lódì. Yọ́bọlẹ̀, gbogbo àwọn nǹkan tí wọ́n fi bọlẹ̀ ni wọ́n bá ti ní ó ṣètọ́jú. Epo pupa wà ń bẹ̀, obì ọ wà ń bẹ̀, ìgbẹ́ ọ wà ń bẹ̀, ọtí ọ wà ń bẹ̀ tí wọ́n fi bá bọ ilẹ̀. Tí wọ́n bá ti bá a ṣe ètùtù, àwọn nǹkan tílẹ̀ bá gbà tí wọ́n bá ó dá ẹ̀rindinlogun sí, tí wọ́n bá ti sọ àwọn nǹkan tí wọ́n gbà, ara àwọn nǹkan tí àfi mọ́ bọlẹ̀ bí epo, bí ẹja náà mo ti ń sọ síwájú náà. Tí wọ́n bá ti wá bá a bọ́, ọ̀rọ̀ rẹ̀ yóò tùbà, yóò tù sẹ́. Gbogbo nǹkan tó bá dáwọ́ lé yóò yọrí sí rere bí ọ̀kànràn. Ẹ má gbàgbé láti subscribe.